Owó ayé ti jẹ. Aya mi. Ìbínú. Ẹ mọ́ ló lọ̀sán, àfè ló lòru, àtòru àtọ̀sán lọ́mọ ejò ń rìn. Mọ́wọ́ rẹ wá. Gbégún bá wọnú aṣọ yín parun dà ní. Pàrádà! Mo wí bẹ́ẹ̀ náà. Mo wí rẹ̀ pé Tinúọlá olólùfẹ́ mi kọ́ nìyí. Ìwọ ọmọkùnrin olójú dúdú yìí, láàrin èmi rẹ̀ nùlú yìí, ìjà kẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó lọ wo èmi àti ẹ nínú ìlú yìí àjọ mú nǹkan lẹ̀ ni. Tinúọlá ìfẹ́ mi ṣó wá dá kí n mọ ọ̀pọ̀ olólùfẹ́ mi lálákọ̀ọ́gbàgbé bí. Alákọ̀ọ́gbàgbé bíi ti bò. Oda, kindly repeat what you have said. Oda, lọ́jọ́ tí ẹ̀rùn yẹ̀wọ̀n púpọ̀ nílẹ̀ Ìbàdàn ni wọ́n bá ṣe ètò tí wọ́n kín gbogbo odò tí ń bẹ lábúlé. Wọ́n ní kó ní kálukú máa fi ọwọ́ wọn mu omi tí ń bẹ létí odò. Jólókè lólókè, olódò lólódò. Ṣé kó ní kálukú máa mu omi wọn létí odò wọn? Yes or no? Yes, you are right. Tinúọlá aya mi. Jẹ́ ká ìyálóde gbọ́ ọmú. Tinúọlá. Tinúọlá. Yìí ló wà. Eléré ń jèrè. Ìwọ kọ eré sílẹ̀ ó ní o ti jèrè. Jọ èrè kí ló fẹ́ jẹ nínú kó fún èrè lọ́mú? When we have somewhere important to go, you decided to while away your time with an unimportant issue. Hold it right there. Hold it. I won't take such from you. Ló fẹ́ fa gbogbo yín fún ọ. Ogúnbí yìí dákun mọ́bìnrin. Mo ń bọ́ àmàríra ń jọ ọ̀rọ̀. Oda. Dákun, ta ló lọ́jà ta la sẹ́yìn? You know, just stop it. Take back those words. Ṣé o mọ̀ pé wọn á ní làǹdà ní? Gẹ́gẹ́ bí ọmọ aṣẹ́gìtà ṣe ń ná ní èpo ojú. Wọ́n náà sì mọ̀ pé bá a ṣe bẹ́rù la bọ́ mọ̀. Mi ní jẹ́ kó fẹnu tẹ́bẹ́rẹ́ olólùfẹ́ mi níwájú mi tàbí lẹ́yìn mi. Tinúọlá, ibi òdìbí lọ lóòótọ́, àmọ́ má jìnnà sílé púpọ̀.
Ìwọ àti ògùn bí yóò yàtọ̀ sí àkọ́lé àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀. Àkómọ́ wọn tọmọkùnrin fi sórí tó fi jọba láàrin àwọn ọkùnrin tó kù. But I want you to know that you belong to the royal family. And you must dine with your class. You know what? This is the one reason I never wanted to know about this affair. Excuse me. Tinola, you will not marry him. I will marry him. You will not. I will marry him. Tinola, wo ojú mi dáadáa. Eyín tí ajá mi fi ń bọ́mọ ẹ̀ ṣeré, òun ló fi ń gé jẹ. I am warning you for the very last time. You dare not. Tinola, you won't dare me. I will marry him. I will marry him. What is the matter? Tó ń bá mọ́mí ẹ̀ exchange word báyìí. Bọ́ síbí, bye-bye, bye-bye. Àti kí ló ṣẹlẹ̀? Tinola ń fi mí ṣeré. She has the audacity. Tinola dúró síwájú èmi. Ó ń sọ fún mi pé ẹni tí mo ní kóun má fẹ́ lóun máa fẹ́. Ń gbọ́. Aunty, leave her alone. Let her satisfy herself. Àkúmọ̀dí tó fi fẹ́ ẹni tẹ́ ní kó má fẹ́. Okay, I now understand. Ó ti yé mi. So, you're supporting her, right? No! Mama, when he used to bring you yam, he used to bring everything. You know he used to reject it. Bọ̀ wá bí. Ó mà ti sá lọ. Ẹ̀gbọ́n mi, àwọn ọmọ òsìn yín pẹ̀lẹ́kùtù láti máa tù wọn. You need to handle her gently. Irọ́ ni kò lè rí bẹ́ẹ̀. Èmi náà go. Gẹ́lẹ́ ń jẹ́ pé kò lè rí bẹ́ẹ̀. Aya mi ní kọjá lọ. Ẹ wo èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Bá a ṣe fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Òrékè lẹ́wọ̀n ọmọge. Akúrú yẹjọ́ aya mi. Dákùbàǹgbàtà ni. Ó káyọ̀ ọ̀rẹ́ mi. Orin ìfẹ́ tí mo ti ń kọ sí ọ létí tantantan ó náà mo tún fẹ́ tún kọ. Ọsàn tó bá rí gbajúmọ̀ tí ò bọ́. Ọ̀rẹ́ mi ẹyọ oko lásán ni ó fi jẹ́. Bọ́ sọ́tọ̀ mo nífẹ̀ẹ́ rẹ̀. Nínú ìlú yìí ìfẹ́ rẹ̀ kàn ń pa mí bí ọtí ni. Níṣẹ́ tó wá ń wò mí báwọn ṣé mo dàgbọ̀n sí ara ni. Ó jẹ́ gbẹ́nu rẹ lọ. Kó o má dunra rẹ nú. Dákun tó bá ń pe gbogbo ẹranko tó léwu ìgbésí rẹ yóò yọjú. Sọ̀rọ̀ mi ni. Tó fi gbogbo ojú wa láì. Èmi fi gbogbo ojú wa là. Dákun arábìnrin àbí kí ni o ti ń pè ọ́. Ọ̀rẹ́ mi ló ń sẹ́nu ṣàkàṣàkàṣàkà ló wá ń sọ̀rọ̀ sí báwọn. Ìwọ tí kí ni kí n jẹ lórí bákan tí ewu ìdáná. Dákun mọ́ bá ń bù. Dákun gbẹ́nu ẹ lọ. Ọmọ àwọn bó ṣe rí. Tinú ọ̀rẹ́ mi ìwọ ló ráyè tó ń bá àwọn ilé sọ̀rọ̀. Tó kù bí mi bá jẹ́ kí gbogbo ọjọ́ ayé wọn ẹmu lọ́fíìmù. Ẹ fúnra yín lọ́wọ́ kan. Mo sọ báwọn ọmọ jèrè. Ó sọ̀rọ̀ sáwọn ọ̀rẹ́ mi. Dákun kíní kan tó dàbí àlòkù òyìnbó ní sọ̀rọ̀ sí àṣàkàṣàkà báwọn. Ó yà mí lẹ́nu. Ó tún ní ìwọ́jọ́ kété. Èmi bí bó o. Má tẹ̀lé mi o. Adoni, I know it is you. Just come out and say what you have to say. I don't have time for your hide and seek. The son of a great hunter, who cannot be weighed down by the scorpion. The man who wages war against the enemy in broad daylight. The love of my life, my heart. Just save it and tell me why you have been trailing me. Do you want to tell me you don't like it? That you didn't feel the warmth in my palm? I mean, I love you. You are the kind of man every lady... Don't touch me, or else. Or else what? Is it because of that thing? Who is thing? Don't you ever be first to Tinola as that again. Or else. Or else what? Then why did you kiss me under the tree when you know you don't love me? That was then. And let that stick to your brain. But the kisses you gave me then remain memorable in my brain and it can never be forgotten. Ogubiyi! Ogubiyi! Come here, it's you or no one.
Mo ti rìn jìnnà, mo ti ra bùkẹ́ ọ̀kẹ́rẹ́, olólùfẹ́ mi máa kẹ́ máa tún gẹ̀. Ogunbiyi, I know it's you. Ogunbiyi, stop, Joe. What insolence! How dare you compare a smooth clearing and educated hand to that of an hunter? So you too Ifakorede or whatever they call you. Hey, oh my God. See, listen to me. What do you want again? You this educated man must be frustrated that come from an unforeseen planet to ask for my hand in marriage. No. Don't call me Ifakorede. The white man's king who has traveled over 7 continents and seas. I have worked so hard to see a day like this come true. Tinu, let our love be like that of Romeo and Juliet. Let it be enchanted in our hearts. It's regrettably sad that you are comparing me to that low life. Hey, shut your mouth there. Shut your dirty, stinking, undiluted mouth. Now look at me. Let me save you this stress and let me warn you. Let this be the first and the last time you will see me and speak all this nonsense. Because or else, I won't go be kill you alive. Now get out of the way for the Koshilo. How is your mommy and daddy? They're doing fine, just that. See, I understand very well. Is it because of that low-life educated fool, Ifakorede, or what is it called? It's just that I don't know why Mama is bent on me marrying that man. Oh wait, is it because he's educated? Ẹni tó bá lóun ó gbẹ̀ lọ́wọ́ mi, èmi àtọ́nítọ̀ òun jọ mú nǹkan lẹ̀ ni, èmi ò gbójú ọdẹ tí ń pinni tí ń pẹ̀fọ̀n. Wo mi ìfẹ́ mi bẹ́nikẹ́ni ṣeré, ẹni tó bá lóun ó gbẹ̀ lọ́wọ́ mi, èmi àti ó jọ mú nǹkan lẹ́nu ìlú yìí ni. There is nothing that can make me, Tinola, change my love for you, and I promise always be there. Nítòótọ́ iṣẹ́ aya mi. Pẹjapẹja kì í rómi kó sá o. Ọmọ mi kì í sá fómi. Pẹjapẹja kì í rómi kó sá o. Ọmọ mi kì í sá fómi. Omi làbùwẹ̀, omi làbùmú, ìjì oníjà kọ̀kọ̀ ó dànù. Dandan ni kì í sá fómi. Omi làbùwẹ̀, omi làbùmú, ìjì oníjà kọ̀kọ̀ ó dànù. Ọmọ omi ń sá fómi. Àwọn wo lè lé ìbọdẹ tí mú yín wá náà tẹ̀ lẹ́kọ̀ọ́? Kí ló ṣẹlẹ̀? Ta ló kó wèrè wòdò? Ìwà fún ọ, I didn't come for you. Shut up! I came for you. Dídà ló dà, tọmọ dẹ̀gbẹ́, ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ. Are you talking to me? We all know that ever since your father died, you've become a wild dog. Even your mother cannot tame you. Ìyá èmi náà ni ìwọ ni. Ìyá ìjẹ́rìí náà ni. Ẹ ṣe fún Orí ìyá mi ò ní jẹ́ ń ṣoore ṣe. Adúnní, wáyà yìí kí ni sí ọ? Adúnní, ẹlẹ́dàá mi o, ọmọ yóò máa ṣàjáwé sẹ́nu fún di kiri sá. Yìí sì fẹ́ wàhálà o. Adúnní, ẹ̀dá bàbá mi ò ní jẹun. Adúnní o! Ẹ bá pe Adúnní àbí kí lẹ ti ń pè jáde o. Ó sì fara rẹ balẹ̀ Ògúnbíyì. Èmi níṣẹ̀lẹ̀ mi lóde. Ṣé bí Adúnní àtàwọn ẹ̀mẹ̀wá rẹ̀ ni wọ́n kó pàǹpà tí wọ́n lọ bá Tinúọlá mi lódò tí wọ́n bẹ̀rẹ̀ sí lu ọmọ onílùkulù? Ṣé mo fẹ́ gbá rẹ̀ lé wọn lọ́wọ́ ni? Èmi ní jẹ́ Tinúọlá mi. Má ro ọ̀rọ̀ yìí mọ́ ń lójú o. Mẹ́bí ìwọ àti Adúnní lẹ̀ jọ ń dọ̀rẹ́. Nígbà táwa jọ ń dọ̀rẹ́ ńkọ́? Ṣé mo kóṣù wá lẹ́yìn àbí mo wá dànà ń lẹ́yìn? Ọ̀rẹ́ lásán la jọ ń ṣe. Ṣé òyìn máa ń báyọ̀ sọ̀pọ̀ kí ká bá fa ní ìtọ́ya ni? Lẹ́nu rẹ̀. Àjọ ń ṣọ̀rẹ́ lásán ni ṣé dandan ni kí n fẹ́ ni? Lẹ́nu rẹ̀ Ògúnbíyì. Bí ti máa ń rí rèé o. Tó bá yá ń sì ẹ́ pé Àdùnnú ní wàhálà mọ̀lẹ́bí rẹ̀ bọ́ ti máa ń ṣe nù. Ẹ wo èmi ṣàwá kìlọ̀ fún yín ni. Kẹ́ ẹ bá ń kìlọ̀ fún, kẹ́ ẹ fà létí níbi tó ti ń gbọ́. Níjọ́ tó bá tún lọ dọ́lù rẹ̀ wò, ẹ wò yóò kan orun ìjọ náà ni. Èmi ló ń tọ́.
orí rẹ ti burú. Ẹ gbà mí èmi lélẹ́yìí kì í ṣẹjọ́ rẹ̀ bí ìbá ṣe iṣu ẹni tí máa ń tọwọ́ ẹni bepo mẹ́ẹ̀bí Àdùnní fúnra rẹ̀ yóò máa jáwé báyìí yóò máa tì í bẹnu fòdì ni kò burú. You sit foolishly here as if all is well. I just pity you. You are just being naive. What are you guys talking about? My friend, there is fire on the mountain. Big fire. What do you mean? What are you guys talking about? Please don't speak in parable. Go straight to the point. You have eyes, but all you can see is misty clouds. You have nose, but all you can smell is food. You're still speaking in parables now. Go straight to the point. Since you've been blind to the truth that surrounds you, don't worry. Ashabi will make it clearer to you. Do you want to tell me that you have not been seeing how Ogunbiyi is running after Tinola? Up and down. My friend, let me tell you the truth. I'm actually the one that is moving close to Ogunjimi. I'm the one that is weighing him. But he did not notice me. He loves Tinola. Then I have to rest. I cannot do this anymore. I've tried hard, even harder. I can't do this anymore. Wait, so you are telling me now that Ogunbiyi has been able to deceive you, that he loves you, Abi does not love you? I don't understand your love. Just explain to me. Deception? As how? No. Ogunbiyi loves you. He loves you. It is just that little devil that we need to teach a lesson. A devil? Yes. How? See, let's forget about all this. Let me tell you something. I'm actually very tired. If you see my pitiful face when I was actually weighing Ogunbiyi rather. At this rate, I want my peace. I just want peace. I want to rest. I don't want to go after any man. Hold it, my friend. Hold it. You are just too soft. I don't know what is wrong with you. See, we need to treat that devil. We need to treat our folk like we need to teach her a lesson. What is wrong with you now? Siniola, I heard Aduni was Ogunbiyi's ex. Are you surprised? The news has spread around the village. But what I'll tell you is just be careful with her. You know she's the first daughter of the chief priest. Her empty threat does not raise a single strand on my body. Let her bring it on. Oremi, hell is hot. Wamota. Mo jẹ́rìí ọ̀rẹ́ mi. Siniola, ọmọ ìyálóde. Iná lójú, iná lẹ́nu. You're not serious. But I don't care about her tantrum. Let her bring it on. Speak of the devil. Oh, my evil queen. What do I owe this unprecedented visit? What could have made you with me? Must be what is so. So, you are the flirts Ogunbiyi has been pitching his tent with. It depends on what angle you are defining the flirt from. You've spoken well. Now listen to me. If I am a flirt, then you don't qualify for a cow dung. I heard that your mouth flows like Ishagu River. I came here prepared for you. Malu tie baje. Bewa. Ikabere. Go down with it. Guys, let's go. Oh, what a idiot. You stood there while they battled with me. I thought we could handle them together. Irú àpẹẹrẹ burúkú rẹ̀. Ogunbiyi. Páńpẹ́ tó lóun ó ṣọdẹpẹja irọ́ ni ìkèrè tí yóò máa mọ̀tẹ́kùn yóò dìtàkùn. Ó dayé àtúwákọ́ tó mú wà láǹtakùn gbọ́ tó fi ń sọ ọ̀gàrà mi lálẹ́ gbọ́dọ̀ kọ wọ̀n mìlá. Dájúdájú àpẹẹrẹ ńlá ni aláìjásí. Ọ̀dà.
Aya rẹ̀ ń kọ́. bí n ti gbóníṣẹ́ rẹ náà ni mò ń sáré bọ̀. ní pé jẹ́ ìyọjú sọ̀rọ̀ mi Fátáyé ṣe. àwọn elédùà ó bá mi pọ́n ọn lé Ifá ò pọ́n ọn lójú kò ní pọ́n ọn láṣọ. Ògún bí ìyá ọ̀rẹ́ mi àwọn àgbà bọ̀ wọ́n náà mú kan kì í múrin tì lágbẹ̀dẹ. àbọ̀ ò gbọ́ mi wò mí mo fẹ́ kó o fura gidigidi gan-an lórí gbogbo bó o ti ń ṣe láàrin ìlú mo fẹ́ kó o fura o. Fátáyé ṣe bí n bá lọ́rọ̀ rẹ yé mi rọ́ mo pa o ṣe bó mọ̀ wípé ẹ̀là lọ̀rọ̀ bá àbálà kì í yé ní bọ̀rọ̀ bẹ́ẹ̀ sàn láàrin ajé ní mú ní pẹ́kọrọ làáhàn mi gangan kí ló ń gbìyànjú àti sọ. ọ̀ṣun sórí lórí ọ̀rọ̀ ìwọ pẹ̀lú Tinúọlá mo fẹ́ kó o fura o nítorí pé ọ̀tá pọ̀ àwọn amọ̀niṣe ní sì wà ń bẹ̀ pẹ̀lú wòmí pàṣá tí ò fura pàṣá já o àjà ò fura àjà jìn onílé tí ò bá fura ó lè ní òkò mo fẹ́ kó o fura gidigidi gan ni àbọ̀ gbọ́. pé kí n fura ìfura lóògùn àgbà. bẹ́ẹ̀ ni o. ọ̀rẹ́ ṣẹ̀ wá yé mi ni tó ń gbìyànjú àti sọ fún mi ni wípé bó bá kọ wájú sí mi kí n ta bó bá kọ ẹ̀yìn sí mi kí n ta bó bá kọ èmi nìkan kí n tèrò ara mi pa ọ̀rẹ́ rẹ yé mi o ṣeun níwà nǹkan ṣe sí. bó ti jẹ́ nìyẹn torí o jẹ́ ènìyàn pàtàkì sí mi láàrin ìlú torí ẹ̀ ló jẹ́ kí n pè kí n ránṣẹ́ pé. ká má wàá fọwọ́ lẹ̀ sọ̀rọ̀ wọ́n ní àsọtì báyìí níjọba ò ní gbẹ́nà ó ní ohun tá a jọ sọtì ó níbi tèmi rẹ jọ fẹ́ lọ torí ó fẹ́ lọ fi nǹkan hàn mí ìjọ wo gan là á lọ ká máa dájọ́ sí ká mú nǹkún bẹ́ẹ̀. ó dáa ó yé mi tó bá ti tó àsìkò èmi ò jẹ́ kó o gbọ́ o gbọ́ ọ̀rẹ́ mi èmi ò jẹ́ kó o gbọ́ mo jẹ́rìí rẹ̀ ogun bí èyí nù Fátáyé ṣe akíkanjú ọkùn. wọlé o mú nǹkan jáde ká bu ara èyí ń wọlé arúgbó lọ́fẹ̀ẹ́. so orílẹ̀ èdè mo gbé bọ́ síta yìí náà mo ṣe fi pẹ̀lú iṣẹ́ kan tán ni torí rẹ̀ mo ṣe ní kí n gbé jáde fún ọkùnrin mẹ́ta kájọ mú. ọkùnrin mẹ́ta bẹ́ẹ̀ ń tiẹ̀ rí. Ògún bí yí mi owó ayé jíjẹ. àyà mi ṣé o bínú pé mo pẹ́ kí n tó gbé jẹ̀rẹ̀ wá. ìbínú. ẹmọ ló lọ̀sán àfè ló lòru àtòru àtọ̀sán lọ́mọ ejò ń rìn mọ́wọ́ rẹ wá gbégún bá wọnú aṣọ yín parun dání pàrádà mo wí bẹ́ẹ̀ náà mo wí náà pé Tinúọlá olólùfẹ́ mi kọ́ nìyí. ìwọ ọmọkùnrin olójú dúdú yìí láàrin èmi rẹ nùlú yìí ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. ó lọ wo èmi àti ẹ nínú ìlú yìí àjọ mú nǹkan lẹ̀ ni. kẹrẹ ó tiẹ̀ dá bẹ́ẹ̀ ẹni à ń wá lọ ọ̀nà làákò ẹ dúró ná olórí ibú kẹta yín àkànní nǹkan. amúni ní jẹ́ amúni èwo ni ò ní bọ́ńbẹ̀ tó bá fẹ́ béèrè ọ̀rẹ́ wa àkànní béèrè rẹ̀ èwo ni eléri ibú. ó káre ọ̀rẹ́ mi tí ó máa jẹ́ pé orí bàbá rẹ̀ burú lé. If it is not that, why will you be asked of our friend and be cousin for our friend? wo gbogbo ẹni tó wí yìí ò rá mi o. orí dá fún bàbá rẹ. orí pé káàdì títí lè bá àgbọ̀rọ̀ la ṣe máa ń sọ létí ọmọ rẹ̀. ẹ wo ọmọ wa kì í lọ ni mo sì fẹ́ kéèyàn ọ̀rẹ́ rẹ̀ kẹ́ ẹ jíṣẹ́ fún ní pé ohun tó ń bá mi fà lẹ́sẹ̀ nínú ìlú yìí wọ́n jẹ́ kó yẹ wípé tẹ́rin méjì bá jọ kọlura wọn ara ń rò kan jù kọ́ lọ gbàdúgbàdú gbowó àgbàdo lọ́wọ́ èmi rẹ̀ ìjẹ́ kó yẹ wípé àtijọ́ kẹsẹ̀ méjì bọ́ ṣòkòtò kan náà ó wá ku ẹni tí ó bọ́ láàrin èmi àti rẹ̀ ìjọ tí n bá tún rí pẹ̀lú aya mi ìbẹ̀ orí rẹ̀ lẹ̀ ní. dákun lọ́ọ̀yà rédíò àsọ̀rọ̀ mágbèsì dúró bẹ́ẹ̀ ọ̀nà. ṣé ọ̀rẹ́ wa ni wọ́n ń bá sọ̀rọ̀ ló wá jẹnu ṣàkàṣàkan you are talking to our friend like that what is the meaning of that.
sórí àpéjá kò ní dá fún bàbá rẹ lé. Kí ni sí ẹni tá à ń wo ibi ìbàyí ló wà kó ń ṣe bí. Ó ti lọ àbí. Kò ń lọ orí ní. Dálọ́ba. Ọ̀nà lẹ́kọ́nù gba bíbà mo dáràn ẹ̀ mú ti ń parọ́ fọ́rẹ́ mi. Please, don't cool it, don't Àbójú mi ń tàn mí jẹ. Ẹni tí mo ní ó fẹ́ mi tó lóun ò fẹ́ mi kọ́ yìí. Òun ni. Kò tán bí. Tinú ń dinú mú. Àbí ṣọkọlú kò wá tán. Ní kíni? Ojú wo. Ọ̀rẹ́ mi dákun járe mẹ́mú jẹrí. Pẹ̀lẹ́ o. Àbí ń dólẹ̀ lẹ́ni. Wọ́n túnú kiri lẹ̀. Àlòkù ìbò. Ẹ wo, ọ̀rẹ́ yín wà ń bẹ̀rẹ̀ tí ń lọ́dún mọ́lẹ̀. Tún fẹ́ jẹ́. Dákun járe mẹ́mú ọ̀rẹ́ mi. Tinola ojú mi ọ̀rẹ́ mi Tinola ọdún mi ọ̀rẹ́ mi ta ló dá ìwọ ṣe ìtọ́ Tinola ojú mi ọ̀rẹ́ mi ojú mi ọ̀rẹ́ mi Tinola ojú mi. Fi gbẹ́sẹ̀ padà pa Tinola wọ́n. Ọ̀rẹ́ mi wọ́n. Tinola ti kú. Tinola wojú mi ọ̀rẹ́ mi wojú mi Tinola wojú mi ọ̀rẹ́ mi wojú mi Tinola má jẹ́ báyìí fún mi Tinola má jẹ́ báyìí fún mi. Ikú àìmútù onípòpò ayé ọ̀rẹ́ mi ṣe bẹ́ẹ̀ yan létí ìdè tinú ṣe bẹ́ẹ̀ yan máa ń gbélé ayé wọn. Ikú iná ni ikú tí fọ́gbọ́n alágbára. Ikú tí pọ̀ ọmọ tí bàbá dúpẹ́. Ikú tí pọ̀ ọmọ tí yẹyẹ dúpẹ́ o. Tinú aláṣẹ bẹ́ẹ̀ yan létí ìdè tinú ṣe bẹ́ẹ̀ yan máa ń gbélé ayé wọn. Kí ló ṣe tinú mi? Tinú ò lè dìde kò lè mí mọ́. Kò lè mí mọ́ bíi ti bó o. We saw our dead body beside the river. Àwọn tó yìí sọ pé fọ́pọ́ èdè ti sábà lòpọ̀ tẹ́mi ti jábọ́ láyà rẹ̀. Ìfọ́kọ̀ rẹ̀ dé o. Ẹ̀yin aráàlú yẹn sì gba ìdùnnú mi. Ẹ sì kẹ́ ẹ̀yìn ọkọ mi. Ẹ sọ mí sọ́fọ̀ alẹ́. Tinú! Dúdú lẹyẹ ayé, funfun lẹyẹ àwọn ìyá mi àgbà, àìdègbè àwọn ilé alára, ọ̀pẹ̀ kí máa wo òjèrò, tí
Tinúọlá o! Tinúọlá o! Tinúọlá o! Ayídègbé awolé alára ọ̀pẹ kí mọ̀wú ní ìṣàwọ̀ òkè ìjẹrò kúkú mi kú láwọ olókun kúkú mi kú láwọ ọlọ́sà. Tinú o! Ibikíbi tó bá wà mo fẹ́ kó o rọ̀ dẹ̀dẹ̀dẹ̀ kó o máa gbóhùn ẹnu mi. Ọlọ́fin ọ̀jàká bá ṣọ̀run ẹ̀jàká jẹgẹ tí ẹ lè máa gbóhùn ẹnu mi. Ẹ bá ń jí Tinú mi kó dìde. Tinú o! Tinúọlá ó sì dìde ńlẹ̀. Ẹlẹ́kẹ̀jàre ẹ̀yin náà kọ́nù Àjàlá ta ń nà ẹ torí ìjẹkújẹ tẹ́ ẹ fẹ́ jẹ ẹ sì jẹ́ kó pa ìfẹ́ mi ẹ gba Tinúọlá lọ́wọ́ mi àmọ́ ìwà gbọ́ wọn ò ní gbà lílọ sì ti wá pọ̀ ńlẹ̀ báyìí ẹlòmíì yóò kú ọ̀lẹ́ yóò gboko lọ ẹlòmíì yóò kú ọ̀láyé yóò sì gbọ̀nà ọ̀run lọ èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹni gbọ́rúgbọ́lẹ̀ o, ọ̀rẹ́ mi ti má bọ̀ bí lẹ́yìn òun, àmọ́ èmi ti wò ó, kì í sì ṣẹjọ́ mi. Àwọn aráàlú yìí ni wọ́n ti ṣe ọdẹ nìkan ò ṣe rí, ó di dandan kó ju wọ́n rí ọdẹ nìkan ò rí rí. Àwọn aráàlú yìí wọ́n ti ránṣẹ́ pé bílẹ̀ tí ń dá dandan sọ́rọ̀ ẹ̀rú, wọ́n ti ránṣẹ́ pé níbúníbú tí ń dá dandan sójú ọ̀rọ̀. Èsì náà yóò dín ní ọkọ̀, abániwọ́rọ̀ bá òrí dá. Mo fẹ́ kó náà bá mi wọ́ ọ̀rọ̀ fún gbogbo àwọn aráàlú ìpẹ́tà. Ọmọ tẹ́lẹ̀ ọmọ tẹ́ẹ̀tà. Wọ́n ní kò sí tí wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ tó kì í ṣe mo fẹ́ kó lọ bá mi balẹ̀ gbogbo wọn jẹ́. Gbogbo àwọn tí wọ́n ń lọ́wọ́ nínú okun olólùfẹ́ mi. Mo fẹ́ kó bá ń bá tiwọn jẹ́ pátápátá. Wọ́n ní kò sí tí wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn tó kì í ṣe. Ọmọ inú mi wọ́n gbàṣẹ lónìí. Gbogbo ẹ̀yin gbọ́rúgbọ́rẹ̀ mi fẹ́ sọ̀rọ̀ inú mi gbàṣẹ. Gbogbo tí mo wí ni kó máa ṣe lọ́wọ́ lára. Mo fẹ́ kẹ́ ìdílé kẹ́ ló bá mi báyé gbogbo wọn jẹ́. Wọ́n ti pa mí lẹ́kún, wọ́n ti gba dùnú lọ́wọ́ mi. Wọ́n gba ìyẹ̀ lọ́wọ́ mi. Wọ́n sọ mí sófò àlẹ́. Mo fẹ́ kẹ́ máa bá tí wọ́n jẹ́. Kí ìjẹ́ púpọ̀ máa sọ nílé wọn tẹ́tà. Gbogbo ẹni gbọ́rú mọ́lẹ̀. Kí ni ṣẹlẹ̀? Ewo ti bò sí. Kí ló ṣàdùn ní? Kí ló ṣe? Ó bẹ lọ́dọ̀. Ibẹ̀ lọ́dọ̀, ibẹ̀ lọ́dọ̀, ibẹ̀ lọ́dọ̀. Odò bí ti bò wò. Ẹ gbà mí o.